mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Èjìlá TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àjànàkú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. Mo kí lọ́mọdé lágbà lọ́kùnrin lóbìnrin ní inú ilé yìí, mo kí wa wípé a kú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí, a kú bó ti ń lọ. Mi ò ní rìn jìnnà, mi ò ní fẹ́ sọ̀rọ̀ jù ká tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tó lọ lónìí. Ọ̀rọ̀ tó lọ lè tó tẹ̀ wò, kò wá ní tì mí lójú rárá láti wá yànnàná nǹkan kan tí kò yé gbogbo wa, tí kò yé èmi tí mò ń sọ̀rọ̀ yìí tó sì ti wá yé mi báyìí. ìjẹta náà ni ìjẹta on the 9, ìjẹrin on the 8 stroke on the 9, òní olóyè Sunday Igboho lọ sí Germany nígbà tí wọ́n fi wọ́n lẹ̀. Nígbà tó di àná wọ́n ṣe birthday, àtijẹ́ta àtàná mo ń tẹnumọ́ pé President Bola Ahmed Tinumbu ló release wọn, ló facilitate release wọn àbí ló release wọn. And I receive a call lẹ́ni láti ọ̀dọ̀ àwọn tí wọ́n mọ̀ ń pa kéèsì yẹn bó ṣe jẹ́. Màmá kan ló kọ mẹ́sẹ̀jì mi gbára, ṣé mọ̀ pé tí ò bá yéèyàn èyàn ó sọ. Ẹ wá bá mi dábàá àṣàkì lọ́wọ́, ẹ bá fóònù ẹ silent. Tí ò bá yéèyàn èyàn ó sọ, mi sì ní tijú láti sọ. Now láìpẹ́ yìí lẹ́lòmíì náà, màmá kan ló kọ mẹ́sẹ̀jì mi ní àárọ̀ yìí. Wọ́n ṣàlàyé gbogbo ọ̀rọ̀ yẹn ṣe jẹ́ full, wọ́n dẹ̀ kí mi kú iṣẹ́ takuntakun lórí ọ̀rọ̀ ìṣọ̀kan tí mò ń wá fúnlẹ̀ Yorùbá àti ìkúrò lóko ẹrú. Then wọ́n jẹ́ kó yé mi pé nígbà play voice note yẹn, the funnest part ni pé mo fẹ́ share ẹ̀ síbi tó yẹ kí n share sí tá lè fi play ẹ̀, ń ṣe mo delete ẹ̀. Mo mọ̀ pé ẹ̀yin èèyàn lè má believe, gbogbo ọ̀nà ni mo wá gbà. Mo lọ sí file nínú profile àbí file profile bí wọ́n máa ń pè kíní yẹn, file manager. Mo lọ wo audio, unfortunately kò sí ńbẹ̀, ó ti delete. Mo ṣẹ̀ wá ń gbọ́ sí pé téèyàn bá ti delete lórí WhatsApp kò ní sí lórí file mọ́. Ó dùn mí gan, ó dùn mí gan, ó dùn mí gan, ó kódà ó dùn mí dójú egbò, ó dùn mí gan. Mo wá padà pè yá yẹn, mo padà pè wọ́n. Màmá yẹn kàn paraphrase ọ̀rọ̀ fún mi pé lóòótọ́ làwọn send message, ìdí táwọn dẹ̀ tó fi send ẹ̀ tán fi ṣe mọ̀ lókè no problem, ṣùgbọ́n mi ní play ẹ̀. Ká ní ìtọ́kọ́ sọ yẹn ni mi bá play ẹ̀. Wọ́n ṣàlàyé gbogbo bọ́rọ̀ yẹn ṣe jẹ́ full. Àwọn tí wọ́n dúró ti Igboho, mo kí gbogbo yín gan pé ẹ gbìyànjú, ẹ try, ẹ gbìyànjú, ẹ try. N tí mo dẹ̀ sọ fáwa Yorùbá pé ká ṣe nìyẹn. Ṣé rí tá a bá ń ṣiṣẹ́ wa ní underground, a máa ṣàṣeyọrí. Bọ̀kan tó sọ, mo sọ ní last week pé ẹ fi Igboho lọ́rùn lẹ̀, ẹ jẹ́ kó máa ṣe nǹkan tó máa ṣe kẹ́ ẹ má gbọ́. Ìjọ yẹn ni mo sọ pé ìjọ wo lèmi kálukú ti fún lówó rí. Ẹ̀yin èèyàn dẹ̀ béèrè fákàǹtì, ẹnu mi dùn, a send àkáǹtì ẹ̀ sí yín, mi mọ̀ bọ́n fún lówó bọ́n fún àkànná sí. Now
àwọn tó ń ṣiṣẹ́ Ìgbòho, I am telling the whole world now that President Tinumbu knows nothing about the release of Igboho, and I'm not ashamed to say it. He knows nothing. Wọn ò lọ́wọ́ nínú ẹ̀ o. Gbogbo ẹ̀wọ̀n ẹgbẹ́ ẹ̀yàn ọmọ Yíbò tẹ́ gbé kiri, tẹ́ ń torí ẹ̀ máa jà, tẹ́ ń torí ẹ̀ sọ̀rọ̀ pé ẹ̀ tó bá ti release Nnamdi Kanu ẹ̀ máa bà gbogbo ayé jẹ́ ni. Tinubu kọ́ ló release Igboho. Ìrìn tí Igboho rìn àti lọ́ọ̀yà ẹ̀ ó kọjá bẹ́ẹ̀ o. Kódà lọ́ọ̀yà Igboho pàápàá wọ́n sẹ́ndì fídíò ẹ̀ sí mi. Ọtí tí mo wo fídíò yẹn, ìgbésẹ̀ tí wọ́n gbé, ìgbésẹ̀ yẹn lágbára o. Kò sí ìtò kan Tinubu nú ẹ̀ o. Kóòtù ló dá Igboho láre, o ní Talon rí, ní Talon fi Igboho lẹ̀. Àṣẹ ni kóòtù pa pé kán fi Igboho lẹ̀ tán fi Igboho lẹ̀ o. Kì í dẹ̀ ṣe kóòtù Nàìjíríà, bẹ́ẹ̀ kì í ṣe kóòtù Bẹ̀nẹ̀. Ọlájẹ́ngbésì ó gbé ọ̀rọ̀ yẹn lọ court, international court. Títà náà dẹ̀ mọ̀ kó máa borúkọ òun jẹ́ tóun ò bá gbọ́ ìdájọ́ yẹn ni wọ́n fi Igboho lẹ̀ o. Kò sí ìtò kan Tinubu ń bẹ̀. Ṣèyí bò tẹ wá sọ̀rọ̀ ayé di kíní tẹ́ á ń pariwo kiri pé àfikún fi Nnamdi Kanu náà lẹ̀. Ẹ̀yin náà ẹ lọ gbé ìgbésẹ̀ tí Igboho gbé. Ìgbésẹ̀ wo ló gbé? Ẹ lọ bi lọ́ọ̀yà Igboho léèrè. Kí lọ́ọ̀yà ti yín náà gbérú ìgbésẹ̀ yẹn? Kò sí ìtò kan Tinubu ń bẹ̀ o. Tinubu ò mọ anything nípa ẹ̀. Mo mọ̀ pé àwọn èèyàn máa bú mi dáadáa. I'm ready. Yes. So mo fẹ́ clear issue yẹn kúrò ń bẹ̀. Now àwọn méjì kan wọ́n fìbínú sọ̀rọ̀ sí mi lánàá. Mo dẹ̀ dúpẹ́ pé ẹ fi sọ̀rọ̀ sí mi, inú mi dùn. Ṣé ẹ rí ẹni bá ń ṣe tí mò ń ṣe yìí? Tí ò bá rí sọ̀rọ̀ sí, kò tí ì ṣe anything. Nígbà tí Igboho tọrọ ẹ̀ di nǹkan tó rí, tó touch ibi tó yẹ kó touch, ẹ rí pé wọ́n react. Torí pé ó ti ń ṣe nǹkan tí ó lè mú òmìnira wá. Ó ti ń ṣe nǹkan tí ó lè mú ìgbànisílẹ̀ lọ́wọ́ Fúlàní fún Yorùbá. Ó ti ṣe. Ó ṣe dé stage yẹn, Fúlàní react. Pé bọ́mọkùnrin ṣe ń lọ yìí, abba plan àwọn jẹ́ kẹ́ wọ́n react. Thanks to Gumi and co. Wọ́n plan fún, wọ́n destroy gbogbo nǹkan tó ní. But lẹ́nìí, last man standing. Òyìnbó ní he who laugh last laugh best. Is smiling, is laughing now. Irú òde ní ṣẹlẹ̀ mọ́ láíláí torí ìjọba Fúlàní ti lọ. Tó bá tiẹ̀ tún máa ṣẹlẹ̀, àwa ti ṣe gààyànà kúò láàrin wọn. Wọ́n á máa dá ṣèjọba wọn ni. So I am not afraid, I am not ashamed to say it. Ṣé mọ̀ pé bẹ́ẹ̀ ni ó dàbí Nàìjíríà tó jẹ́ pé a fẹ́ràn ká máa tẹ òfin lójúmọ́lẹ̀. Òfin lọmọkùnrin yẹn tẹ̀lé tó fi release ẹ̀. And thanks to gbogbo àwọn tí wọ́n wà nídìí ẹ̀, ẹ̀yin náà gbọ́ gbogbo àwọn tí Igboho kà. So gbogbo ẹ̀yin tẹ́ bú mi ránṣẹ́ ẹ ṣé, mo dúpẹ́, thank you very much. Wọ́n ní kinní kan tí wọ́n fi ń ṣe sísanra ló tún fi ń sanra sí. Bẹ́ẹ̀ ṣe ń bú mi yẹn, ó ní Ọlọ́run fẹ́ mi promotion. Torí pé àníyàn ẹ̀dá láfidẹ́dà lẹ́jọ́. Still mi ní kúrò lórí pé màá sì máa dúpẹ́ lọ́wọ́ President Tinumbu torí wípé àbí láti máa sọ̀rọ̀ ẹ̀ ní tí ó sì ń ṣe nígbésẹ̀ tó ń gbé lórí ọ̀rọ̀ Nàìjíríà. Àwa ọmọ Yorùbá a jẹ́ ìran kan tó jẹ́ pé bí ní sọ pé àfẹ́ràn ara wa gan. Ibi tẹ́sí wọn pé Yorùbá fẹ́ràn ara wọn, ẹ̀yin jáde kúrò Nàìjíríà, ẹ délé òkèèrè. Ẹ rí pé tẹ́gbìn kan bá ta lé Yorùbá, ẹ rí pé Yorùbá tó bá ń bẹ ayarí ànífẹ́ ara wa. Torí pàníra wa sójú lójoojúmọ́ nílẹ̀ Yorùbá bí ni ó ṣe dàbí ìpá ànífẹ́ ara wa. Ànífẹ́ ara wa dáadáa. But a ní kinní kan, a ní ẹ̀mí ìdáríjì. Ìyẹn láàní. A kì í dáríjì ra wa rárá.
to the extent that téèyàn bá ṣẹ̀ wá tó bá dùn wá gan tá a bá rà burú tó fẹ́ ṣẹlẹ̀ sí i Yorùbá lè díjú lọ ẹjọ́ kó ṣẹlẹ̀ sí i Yorùbá lè díjú fún torí pé a ló ti ṣẹ̀hun. ibi tí mò ń try láti lọ ibi tí mò ń try láti lọ ni pé anybody tó bá tún sì ní lẹ́mìí bí kò ṣe bọ́tà yìí ọmọ yẹn tún ti bọ́tà àbí tẹ́ ẹ tó ti ń plan lábẹ́lẹ̀ wípé ń bo ló tún fẹ́ gbà ẹ jẹ́ ká cancel ẹ̀ torí pé lágbára Ọlọ́run according to his lawyer òfin yẹn sọ pé ó lè wọ Nàìjíríà bó bá wùn tí Nàìjíríà ò dẹ̀ tó bẹ́ẹ̀ láti arrest ẹ̀ so according to ìdájọ́ yẹn ó lè wọ Nàìjíríà so Igboho can come anytime tó bá wùn tó bá wá dé mò ń fàsìkò yìí bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ bínú ẹ forídìí o ẹ má tún set up fún mọ́ otherwise orí ọmọdé orí àgbàlẹ̀ Yorùbá dá o orí ọmọdé orí àgbàlẹ̀ Yorùbá á dá torí pé gbogbo wa mọ̀ pé ọmọkùnrin yẹn ò ṣẹ̀ a mọ̀ pé kò ṣẹ̀ gbogbo wa mọ̀ pé ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ ojú wípé ó nífẹ̀ẹ́ ìlú ẹ̀ ó dẹ̀ sọ pé ìlú òun àfi ká burú má kàn mo dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ ẹ gbogbo gbà èmi lémi mi ìtìjú láti máa dúpẹ́ lọ́wọ́ Igboho fún kinní kan fún passion tó ní fúnlẹ̀ Yorùbá ṣé rò pé gbogbo olówó ló lè ṣe tó ṣe yẹn ni Igboho ìṣolówó ká ní 100,000 lákàntì ká máa fọ́nbù kì í ṣolówó ká ní 5 million lákàntì ká máa fọ́nbù gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà ló mọye táwọn sísì lọ́wọ́ ẹ̀ gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà ló mọye tó wà lákàntì ẹ̀tàn 6 kéèyàn wá nírú owó yẹn kó nírú gbogbo tó níyẹn kó nírú dúkìá yẹn kó tó wá fílẹ̀ kó ní pé ìran mi ni mo fẹ́ face kò sólówó tó lè ṣe bẹ́ẹ̀ Nàìjíríà ẹja àgbàgbé ẹ̀ ni mo ṣe ń kíkú oríire lánàá wípé àwọn kan ti rin irú ìrìn àjò tó rìn yẹn rí tí wọn ò dé òun lẹ́ni àkọ́kọ́ for the first time in Nigeria only the first person tó rin irú àjò yẹn tó padà òun dẹ̀ ní the least láàrin wọn ó nìkan ní òní fọ́n lé ìkànnà láàrin wọn àtòun àti Kẹsàrọ wíwá ló jẹ́ pé lódòun nìkan lọ́lọ́ ní kó lọ kó dé láyọ̀ àtàlàfíà ẹ̀ mo bá yọ̀ o mo tún bá yọ̀ ṣùgbọ́n eléyìí tó wá dé yìí lágbára Ọlọ́run kò ní kú lẹ́yìn mọ́ àfihàn rẹ̀ inshallah tí Igboho nìyẹn. Now Nigeria ní under President Tinumbu bó tiẹ̀ tí kò jẹ́ pé àwọn kan wọn ò fẹ́ gbọ́ Tinumbu rárá wọ́n èètì ẹ̀ gan èmi Yorùbá ni Tinumbu èmi máa nífẹ̀ẹ́ lọ láéláé títí tó máa fi parí ìjọba ẹ̀ torí Yorùbá ni mí mo tún sọ lẹ́ẹ̀kan sí o ẹ̀yin ọmọ Ìgbò ẹ̀dógún omi Tinumbu ò mọ nǹkan kan nípa rírìlíìsì Sunday Igboho ẹ lọ bá lọ́ọ̀yà Sunday Igboho pàápàá jùlọ Pẹ̀lúmi Ọlájẹ́gbésì ẹ lọ bá kó sọ fún yín ìgbésẹ̀ tó ń gbé tán fi rìlíìsì Igboho kóòtù wo ló lọ báwo ló ṣe lọ kí ni tó sọ tán fi rìlíìsì Igboho kẹ́yìn náà gbérú ìgbésẹ̀ yẹ kán fi rìlíìsì Nnamdi Kanu leave that man in Aso Rock leave him alone he doesn't know anything about the release of Sunday Igboho he doesn't at all wọ́n pè mí jókòó báyìí wọ́n sọ gbogbo gbèsè tó gbé mọ́ ní ẹbí ọmọ ẹgbò jẹ́ pé táìmù Yorùbá ni wọ́n release ẹ̀ tó sì jọmọ Yorùbá ni wọ́n ní rárá kò sí tó kan Tinumbu ń bẹ̀ pàápàá rárá wọ́n ti ń gbé gbèsè yẹn bọ̀ kí Tinumbu tó gbàjọba kódà ká ní Buhari máa lo yíyà yìí sí ni ká ló wà ń bẹ̀ báyìí ni wọ́n á release Igboho mọ́ ṣe release ẹ̀ yìí ká ló wà ń bẹ̀ kí Buhari wà ń bẹ̀ báyìí wọ́n á release Igboho nítorí ẹjọ́ tí kóòtù yẹn dá ta lọ́nà lè ever resist láti máa accept nǹkan ẹ̀ so kò sí tó kan Tinumbu ń bẹ̀ kẹ́yìn ọmọ Ìgbò lọ ṣàgbéjẹ mọ́wọ́ all I can advise is that because you are our brother all I can advise is that
go to Pelumi Olajengbesi, let him lecture your lawyer. Ẹ̀rìn báyìí láwa ṣe rìn, a sọ fún yín bẹ́ẹ̀ ṣe lè rìn tán fi lè release Nnamdi Kanu. I cannot say more than that. Mo ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Nàìjíríà, lórí aburú tí Nàìjíríà ti ṣe sẹ́yìn, àti lórí nǹkan tó ń pè ní cabals, lórí àwọn tó ń pè ní cabals. Mo wá sọ̀rọ̀ pé Tinumbu kì í ṣe ẹni tí wọ́n kàn lè fọwọ́, táwọn cabals yẹn kàn lè fọwọ́ rọ́ sẹ́yìn. Yorùbá Nigerians are àti ìmọ̀ sí the product we have until when the usages comes out, or until when the usages we know, until when we know the usages. Ìgbà tá a bá mọ iṣẹ́ tí nǹkan tá a gbé dání yẹn ṣe, tí nílò bá kàn, a máa mọ ìtumọ̀ tá a ní lọ́wọ́. Nigerians generally àti ìmọ̀ pé it is Tinumbu that can face the cabals tí wọ́n dá Nigeria rú débi tán dé. Let me tell you, for the first time, oríṣiríṣi owó la gbọ́ táwọn military ti kó ná. Alex Bade, gbogbo àná la gbórúkọ ẹ̀. Amosu, kì í ṣe Amosu o, Amosu bóyá naval staff àbí air staff, agbórúkọ òun náà. Àwọn tó lọ gbẹ́ sọ́kèwé tí wọ́n kówó sí, àtẹni tó kówó sínú storage stands, dollars, millions of dollars wọ́n ṣe gbé o. Àgbọ̀bí tán fi fọ̀rọ̀ wọn tì sí láéláyé o. Jẹ́jẹ́ mọ̀ pé lọ́wọ́ yìí wọ́n gbé military officer kan, wọ́n gbé lọ court ti dájọ́, ti sọ sẹ́wọ̀n o. Ẹ bá mú fóònù mi ẹ jọ̀ọ́, wọ́n ti sọ sẹ́wọ̀n o. Fọ́tò ẹ̀lẹ́ ń wò yẹn, ẹ̀wọ̀n tó tiẹ̀ ń ṣe kìí ṣẹ̀wọ̀n kékeré pàápàá. Mo ń bọ̀. Mo fẹ́ kà fún wa ní o, gbogbo wa rí èyí tí mò ń sọ. Ibẹ̀ láti máa mọ̀ pé real changes ti bẹ̀rẹ̀ lóòótọ́. And nǹkan tí mò ń sọ ń gbà yẹn pé àwọn tí wọ́n jẹ́ cabals wọn ò lè fèsì Tinumbu, ló ń bà wọ́n lẹ́rù náà ṣe fẹ́ gbogbo ọ̀nà pé kí Tinumbu kó mbẹ̀. Dave Umahi tó jẹ́ minister for works, ṣe gbọ́ pé wọ́n gang up lé lórí àwọn contractors, torí pé wọ́n mọ̀ pé business as usual ó ní contractor jẹ́. Wọ́n bá ti gba contract bẹ́yẹn, wọ́n kàn kí ló ń pè bitumen, wọ́n kàn fi júlẹ̀ lójú, wọ́n ti parí ọ̀nà, wọ́n á gbowó tó máa gbà, wọ́n á gbà sápò. Bẹ̀tà ilé ìsán lórí, àwọn tó wà bẹ́ẹ̀ sí ìsán lórí. Ìtọ́ṣe lẹ́kọ̀ọ́ wọ́n ti transform ẹ̀ sí Nàìjíríà sí. If you collect a dime, you must work for it. Wọ́n gbọ́dọ̀ ríṣẹ́ ẹ̀ tó ṣe. Dave Umahi tí ń bá wọn kó gan, mo ń bọ̀ lórí yẹn. Military officer yìí, for the first time in Nigeria history, a military officer was convicted. Serving military officer. A Nigeria Army Special Court Martial in Abuja has reached a verdict in the case of former Group Managing Director of Nigeria Army Properties Limited, Major General Umaru Mohammed. He has been found guilty of embezzling funds belonging to the organization. Major General Umaru Mohammed. Òun kọ́ leléyìí o, òun kọ́ yìí o, ẹ má show picture ẹni tí ò show òun o, picture títí ẹ̀ rí o. The court convicted him on 14th out of 18 charges, only 18 count charges, including forgery, misappropriation of funds, and conspiracy. At the start of the trial, Mohammed has entered a plea of not guilty at all to all the charges leveled against him. 18 count charges ni wọ́n fi mú. Kóòtù padà dájọ́ pé ó jẹ̀bi ẹ̀sùn 14 nínú ẹ̀sùn 18 tí wọ́n fi mú.
During the proceedings, the prosecution presented 24 witnesses, while the defendant called 2 witnesses to testify on his behalf. Just 2 làwọn mú wá pé kó wá gbèjà Major General James Miyamu kó wá gbèjà kí ló orúkọ Major General Umoru Muhammed. Èèyàn méjì péré ni wọ́n mú wá pé kó wá jẹ́rìí gbè, àmọ́ 24 làwọn tí wọ́n fẹ̀sùn kàn ni wọ́n kó wá. Presided over the 8-member panel presided over by Major General James Miyamu delivered his judgment, imposing varying sentences. Some offences carried 5, 7 and 2 years in jail, with the court ordering that the sentences run concurrently. Definitely 7 years ló máa lò. Tó bá ní kó run concurrently, gbogbo ẹ̀sùn yẹn pátá tó gbé ẹ̀wọ̀n dání. Ìgbà tó bá lo ọdún kan nínú eléyìí, ó ti lo ọdún kan nínú eléyìí, ó ti lo ọdún kan nínú eléyìí lómi. Gbogbo 14 ẹ̀ṣẹ̀ yẹn ẹ̀kan ṣo ló máa ṣe gbogbo ẹ̀wọ̀n ẹ̀. Ìtó bá wá tóbi jù náà náà máa mú, which is 7 years imprisonment. Additionally, the court directed Mohammed to refund a specified sum of money into the account of Nigeria Army Property Limited. It's important to note that these sentences are subject to confirmation by the relevant authority. Prior to the sentencing, Mohammed had been detained in the military facilities at Mogadishu Cantonment, Abuja, for over 2 years now. Not ìwà lórí ẹ̀. 2 years. Tó bá jẹ́ gbà kan ni. Àwọn Fúlàní àtàwọn Kabas mi àńgò tí jọmọ ọmọ Haúsá tó jọmọ North wọ́n á ti ṣe kúmọkùmọ. Tó bá máa dájọ́ yìí sí wọ́n kàn lè ná fún fine. Káláwọn náà wà ńbẹ̀ ni tó bá máa dájọ́ á kàn fún fine. Wọ́n kàn lè ní okay kó lọ ẹ̀wọ̀n ọdún 2 tàbí kó lọ san iye báyìí. Wọ́n parí ẹ̀ síbẹ̀ nìyẹn. Wọ́n sọ nífẹ̀ẹ́ àwọn èèyàn tí wọ́n débi wípé kí náà pé ọmọkùnrin Abba Kyari ẹgbọ́n ọ̀kan pẹ̀ mọ́ lè gbọ́ ọ̀kan kò lọ Amẹ́ríkà ọ̀gbé lọ ọ̀ṣpọ̀pì wà bẹ́ẹ̀ ó dárúkọ ẹ̀wọ̀n ọ̀jẹ̀ ọ̀gbé lọ wọ́n tún mú fún drugs wọn tún gbé lọ ẹgbòjá wọn ni onímọ̀ye sọ fún wa pé lọ́tẹ̀ yìí ẹ̀ tó wà bẹ́ẹ̀ lọ́tẹ̀ yìí àádámọ̀. Now àwọn the whole 14 count charges. Miyamu said General Umoru Muhammed was guilty of 14 count charges out of 18 count charges, and the findings are as follows. Count 1, stealing. Ẹ máa gbọ́n tóun nìkan kó o. Kò síbi táwọn Kabas tán dàlú ìlú kò síbi tán sí. Believe you me, Nigeria is very very rich. Kò ní business láti lọ máa ṣàtìkò labroad. Àwọn ló yẹ kó máa gba físà wá sí Nàìjíríà wá máa ṣiṣẹ́ fún wa. Káwa máa gbádùn káwọn ọmọ wa máa gbowó oṣù bí tọmọ Dubai. Ọmọ Dubai sì tó bá lóhun òṣìṣẹ́ nù wọn àwọn bàbá wọn ti ṣiṣẹ́ yẹn lẹ̀ ó kàn tún kó jí kó jẹun kó dẹ̀ gbowó lóṣù. Ìtó bá lóhun fẹ́ ṣiṣẹ́ gbogbo ohun tó máa fi tẹ́ lọ́rùn láyé ni gọ́fìmẹ̀ntì wọn ti provide. Tó bá lóhun fẹ́ ṣiṣẹ́ o pé mo fẹ́ ṣiṣẹ́ ìjọba o àwọn lẹ̀ ń rí ní airport wọn tó tẹ́ bá máa wọlé ẹ̀rí white tí wọ́n bí kẹ́ bọ́ lọ́rùn wọn ó máa bì báyìí ni. Tó bá dẹ̀jọ́ ọlọ́pàá ló fẹ́ ṣe ẹ máa rí aṣọ uniform ẹ̀ bí kẹ́ bọ́ lọ́rùn ẹ̀ bàtà ẹ̀ máa àwọn best cars táwọn billionaire ti wá lò làwọn fi ń ṣe mọ́tò ọlọ́pàá lọ́dọ̀ tiwọn Ferrari ọlọ́pàá máa fi Ferrari ṣe police van police bus car ó làwọn lò àwọn mọ́tò ńláńlá olówó ńláńlá àwọn mọ́tò billions ó làwọn ẹ máa rí lọ́wọ́ wọn ó làwọn ń gbé kiri táwọn aṣọ di bàbàrà ń bí. Nigeria náà lè dà bẹ́ẹ̀ if we can get it right. I'm telling you. But if Nigeria refuse to get it right, ilẹ̀ Yorùbá máa get it right. Tòráwó lọ́wọ́ ṣe bẹ́ẹ̀ lánàá. Ẹja máa bá lọ. Count 1 nìkan rèé o. Stealing 5 years imprisonment, and he must return a total sum of $1,045,400. $1,045,400 lórí count 1 lẹ́yìn tó bá ṣẹ̀wọ̀n ọdún 5 á tún wá dá owó yẹn padà
$1,045,400. count 2 stealing nìyẹn náà. He was found guilty. The punishment is 5 years imprisonment. He must return $480,000. count 3 stealing nìyẹn náà, 5 years imprisonment. He is also to return $85,400. ẹnìkan ṣo ló ń jí gbogbo ń tà sọ ìkó o, ẹnìkan ló misappropriate owó tà sọ yìí. count 4 stealing, 5 years imprisonment, and he is to return the sum of $35,300 only. count 5 stealing, 5 years imprisonment, and to return the sum of $55,500. ẹ má bá ń kọ́lẹ̀ kájọ tó tààyè tó gbogbo owó tó nìkan gbé jẹ́. count 6 stealing and sentences to 5 years imprisonment. This is in line with 174 of the Armed Forces Act Cap 8 120, and he shall pay the sum of $46,500 only. count 7 criminal conspiracy to commit forgery, not guilty, discharged and acquitted. count 8 forgery, guilty, sentences to 7 years imprisonment. ìyẹn ò lówó nú, ìyẹn gan ló dẹ̀ ga jù. count 9 offence is theft and it is guilty and sentenced to 5 years imprisonment. The special court martial relying on 174 order and is to return $430,800. dollars ní gbogbo owó yẹn, kò sí náírà ń bẹ. count 10 conspiracy to forge document, not guilty, discharged and acquitted. Miam clarified that the first charge was brought under section 3831 of the Criminal Code Act Cap 38 C38 of the laws of the Federal Republic of Nigeria. The offence is punishable under section 390 Cap 7 of the same code. He further noted that we are needed. Gbogbo àwọn owó yẹn ẹ bá wa kà délẹ̀, ẹ bá wa ta tó ta ẹ̀, kẹ́ ẹ bá ń kọ sí comment iye dollars tóun nìkan kó. Kì í ṣe iye tó kó leléyìí, iye tán charge ẹ̀ fún. Àìmọye àwọn míì tí ò sí lákọọ́lẹ̀, ẹnìkan ṣo high and mighty ni wọ́n, major general, olónest ti general, after lieutenant general ó kù major general, lẹ́yìn ẹ̀ ló kù general, 2-star general nìyẹn lóhun nìkan lọ́ wá ní kó lọ ṣe ẹ̀wọ̀n, ló máa wá fi aṣọ péńpé jùkú ọba. It can only be possible under a sane government. Now ìtí mò ń bá lọ lẹ́ẹ̀kan wípé wọ́n gang up lórí Dave Umahi. I was telling you and I was saying it wípé ìjọba tó wà lóde is Mr. No Nonsense. Mr. No Nonsense. Tó bá jẹ́ pé àwọn ni wọ́n wà ń bẹ̀, I am too sure má ìyá ṣègbé, wàláhì á ṣègbé. Tó bá jẹ́ àwọn náà wà ń bẹ̀ o, á ṣègbé. Torí wípé ọwọ́ á ti kanwọ́, ẹsẹ̀ á ti kẹsẹ̀, wọ́n á ti mọ bí wọ́n ṣe máa ṣe ẹjọ́ yẹn kúmọkùmọ. Ìgbà tí wọ́n dájọ́ yẹn fún máa yẹn sìn, ẹjọ́ tán kúmà kan dàgbà yẹn ò ju pé ọ lè ní kó ṣe bí plea bargaining as usual. Wọ́n kàn ní kó ṣe plea bargaining ni, òun náà kàn gbé iye kan lẹ̀ ni, wọ́n lè ní kó lọ sọ $10,000. Kí ló pọ̀ gbẹ̀ni tó kó owó ọlọ́pàá jẹ yìí, ṣe mọ́ ṣe fún àìmọye bẹ́ẹ̀ ni tó kó kíní bọrùn. Yẹ system tó máa ń lò nìyẹn, wọ́n wá jókòó sórí wíṣíà, wọ́n á kó kíní sọ́rùn. Mo rántí kéèsì máa yìí, ó ti pẹ́ lẹ́nu, at least ó ti tó 2 years lóòótọ́. Uniform gan ló wọ̀ wá ní day 1 tí wọ́n máa bẹ̀rẹ̀ ẹjọ́ yẹn, wíṣíà tó dẹ̀ lò wá náà nìyẹn. Tọ́ bá ti dáná tán náà máa ń wà lórí wíṣíà. Àrí kan tó kó crutches dání báyìí wọ
panel tí wọ́n sẹ́ẹ̀tì fún ó dẹ̀ padà kò mọ̀ pé kámẹ́rà ń tẹ̀ lóhùn bí wọ́n fi CCTV kámẹ́rà sínú ilé ni ó wọnú bẹ̀tọ̀ bá ó da crutches nù ni ló ń rìn kiri ló ń sọ pé ẹwẹ́ ní it is possible nítorí pé ara wọn ni ó possible dáadáa torí para wọn ni but lónìí ọ̀rọ̀ ti yí padà ìka tó bá ṣẹ̀ òun lọ bá ń gélé ni ẹjẹ́ adélé agbára náà mò ń bọ̀. ló bá dé níbi ká ṣètò òwe ìrìnnà láìsí kọ́nu ńkọ́. ọ̀gá ni Fox Excellence Able Travels and Tour Limited. ṣé wọ́n ní ẹṣin tó ṣíwájú ni ló gba fe. ká ṣètò òwe ìrìnnà lọ sílùú Mecca òun Jerusalem. ṣètò iléègbé lókè òkun. iṣẹ́ kíkọ́ kíkẹ́kọ̀ọ́ lókè òkun. pàápàá ètò fún wíwọlé sílé ẹ̀kọ́ American University Mauritius. fún diploma 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. tó o sì lè lò láti parí ẹ̀kọ́ rẹ ní USA, UK, Malta, Philippines, Italy. níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ wọ̀nyí wà. Fox Excellence Able Travels and Tour Limited ló ń bá ní ṣe é nírọ̀rùn. wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ tó ń rí sí ìrìn àjò ojú òfurufú. wọ́n ti ṣe é fọkàn tán. ìgbésẹ̀ wọn yára kọ́kọ́. kàn sí wọn lónìí lólú iléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà 23B Shokeni Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State. ẹ tún lè kàn sí wọn ní www.excellencetravels.com.pa tàbí kẹ́ ẹ pè wọ́n lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn. Philippines +639 693 550 167. Mauritius +230 584 620 96. ẹ sì lè kàn sí wọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti Nàìjíríà +234 905 505 2472. Fox Excellence Able Travels and Tour. Àràbà ni bàbá, ẹni abálábà ni bàbá. Kékulé gbọ́ kó wí fún tòkun káàdó gbọ́ kóró fún bẹ́ẹ̀ kọmọdé gbọ́ kó wí fún àgbààgbà ìlú pé iléeṣẹ́ oúnjẹ kan tó pójú owó ti wọlé dé kàṣà nílẹ̀ yìí. Ǹjẹ́ ẹ̀yin ti gbọ́ tẹ́lẹ̀ àbí ẹ̀yin tiẹ̀ ti ṣe alábàápàdé wọn rí? Ó yá ẹ̀jẹ̀ ń gbé yín rìn kájọ lọ sí iléeṣẹ́ Maso Food Hall. Iléeṣẹ́ yìí nìkan ni mo mọ̀ tó ń dáńtọ́ nípa pípèsè ìrẹsì ọ̀fadà tútù àti ìgbín èyí tí wọ́n yan gbẹ kórókóró fún àwọn èèyàn láti rà. Gan ni àfíjí ìròyìn ò tá fojúbà. Bẹ́ẹ̀ bá bá wọn dòwò pọ̀ lẹ́tọ̀ọ́ mọ̀ wípé ilé-iṣẹ́ Maso Food Hall fúnra rẹ̀ tí yóò kúta kúrò nínú àwọn ìrẹsì ọ̀fadà wa kí a tó rọ́ sínú àpò fún títà. Ìgbín wa ń kọ́ mímọ́ tónítóní náà ló wà kí a tó yọ̀ǹgbẹ kó sínú ọ̀rá. Ṣé ẹ wá rò wípé ìrọ̀rùn ní sísè bá dé báyìí? Kílẹ̀ tún dúró dè ẹ̀yin ẹ̀ tètè kàn sí Maso Food Hall lónìí fún ìrẹsì ọ̀fadà tútù tòun tẹ́ràn ọ̀gbìn tó kátà mì dáadáa. Bí ẹ̀yin bá fẹ́ rọjà wa láti òkè òkun àwa náà ṣetán láti kó ránṣẹ́ sí yín. Ẹ tún lè jẹ́ alágbàtà ọjà wa níbikíbi tẹ́ ẹ bá wà. ẹ̀lú wọn rèé 0802 955 3494 0802 955 3494 tàbí 0703 012 4167 0703 012 4167. Maso Food Hall ló wípé ẹ ṣe ìrẹsì ọ̀fadà kí ẹ tún fi ìgbé tó muta lé lọ. Ẹ káàbọ̀ padà. Èyí tí mo mọ̀ ni pé Nàìjíríà tuntun la wà yìí. Yes. Nàìjíríà ayé ìgbà yẹn ìyẹn ti lọ. Ayé ìgbà tó jẹ́ pé kí wọ́n fi ọwọ́ lágbáwa lójú kí wọ́n fọwọ́ lágbáwa lójú gbé ayé ìgbà yẹn ti lọ. Ayé tá a wà nísìn ayé kó jẹ́ pé bó bá gba 1 naira dandan ni kí o sọ̀rọ̀ nípa ẹ o. Now mo ń sọ̀rọ̀ dé fún máa yìí fún wa wípé wọ́n ti gang up against ẹ̀ á rí bẹ́ẹ̀. Gbogbo ètò ìṣẹ̀lẹ̀ tí wọ́n ṣe fún Tinumbu ìkílẹ̀ ìrókò jẹ́ gang up against nítorí pé bí ká sọ pé nightmare ló sì rí fún wọn bí àlá. Èbí kan ló lóun máa kó Nàìjíríà tí Tinumbu bá wọlé because wọ́n mọ̀ pé dídúró ẹ̀ lórí gọ́fìmẹ̀ntì yẹn ó máa gba ìmọye nǹkan dànù lẹ́nu àwọn. Àìmọye oúnjẹ ló máa gbà dànù lẹ́nu àwọn. Máa yẹn sọ nísìn gbogbo àwọn ministers pátápátá ni wọ́n sọ pé Tinumbu fáwọn instruction
kí dẹ̀ instruction, you must have stewardship for anything you are doing. Then ministry yín ẹ lọ monitor wọn, contract tán gbé jáde ńbẹ̀ ẹ gbọ́dọ̀ rí sí. Eléyìí ni Defumayi ṣe tí wọ́n gang up against ẹ̀. Gbogbo àwọn contractors nsìn title yẹn sọ pé video, ó ní video contractors gang up unveiled, contractor gang up unveiled, Minister Umahi's battle for better roads. Máa yẹn sọ pé gbogbo ọ̀nà tó bá ṣe ń sìn àwọn ọ̀nà tó jẹ́ pé ó gbọ́dọ̀ last ni, ó dẹ̀ gbọ́dọ̀ wọ́n ti owó tẹ́ gbà lọ́wọ́ government. Video contractor gang up against Umahi. ADS tó wọlé. Contractors gang up on field. Minister Umahi battles for better roads. Yesterday at the presidential villa, the Minister of Works and former Ebonyi State Governor David Umahi engaged with the press and raised several critical issues. To begin, he raised claims that certain contractors are deliberately fighting change and continue to use obsolete and wasteful road construction method. According to Umahi, this resistance impedes the nation's progress in road infrastructure development. He emphasized that some of these contractors have ganged up to oppose his initiatives. Umahi expressed concern that these contractors are obstructing the transition to more enduring construction techniques. Such are concrete, by advocating for the continued use of less effective asphalt, particularly in regions prone to heavy rainfall and groundwater issues. Ọlọ́run o, mo bẹ̀ ọ́, Ọlọ́run mo bẹ̀ ẹ́, irú títì bẹ́ẹ̀ jẹ́ kó wá sáyé lóòótọ́. Ẹni tó bá lọ láti Ẹ̀pẹ́ lọ sí Àjà, irú títì tí Umahi sọ yìí ni mo fojú ara mi rí tàbọ̀dé bẹ̀rẹ̀ níbẹ̀. Wọ́n máa ṣe bí kọ̀ǹkéré ilé, and that is the kind of road that need ní títì yẹn ló fi lè last ní Nàìjíríà. Wọ́n máa scrape ilẹ̀, wọ́n á gbẹ́ wọlẹ̀ báyìí, wọ́n á filẹ̀, wọ́n á wá hun irin sí, wọ́n á wá kọ̀ǹkéré ẹ̀ lọ kan tó da asphalt sí. Kì í ṣe orí iyẹ̀pẹ̀ lásán tá máa da ọ̀dà sí níbi tá máa ní wọ́n ti ṣe títì. Ngbòjò bá pa fún bí oṣù mẹ́fà bí ọdún kan lábá máa wú. Irú ẹ̀kọ́ náà fẹ́ ṣe. Irú tíjọba ìfẹ́ ṣe ń sìn. Irú tán ṣe lẹ́kọ̀ọ́. That is why I said, and that is why I'm following that man called Tinumbu. Standard Èkó mo mọ̀ pé ó máa gbé wọ Nàìjíríà. Standard Èkó mo mọ̀ pé ó máa gbé wọ Nàìjíríà. Onímọ̀ yẹn sọ ń sìn. Àwọn contractor dẹ̀ yarí. Torí pé tí táwọn mọ̀ tí wọ́n tó kan àwọn tẹ́lẹ̀ ni pé kọ́sàtì fọ̀dàgbálẹ̀ lójú kọ́ dẹ̀ kó gbogbo owó tó kù sápò kọ́kọ́ lọ bank. They always smiles to bank every day, but this government say no more. For us to know that in Nigeria, ìgbà tára wa kò tọrọ kan láàrin àǹsìn, ìgbà tá máa sọ tọrọ ládé yìí, you will see the difference láàrin Yorùbá and others, which we are going to see it very soon. The difference between Yoruba government and others, the difference between a Yoruba man ruling Nigeria and others that has been ruling before, are very different and see. That is what we are about to witness. Kò ní yà mí lẹ́nu tí gbogbo federal roads tó bá di nǹkan tó jẹ́ pé the next 20-30 years à ń gbádùn ẹ̀ lọ. Máa yẹn sọ pé standard road lòun fẹ́. Ṣé ẹ ní fídíò yẹn bẹ́ẹ̀? Fídíò wà nù kan tí mo sẹ́ndì sí yẹn, wo fídíò ẹ̀ bẹ́ẹ̀ kẹ́ bá mi download ẹ̀ ká play ẹ̀. Mi fẹ́ kó jẹ́ mi mò ń parọ́. Mo fẹ́ kí á wò fúnra ara wa kájọ wò kẹ́ gbọ́rọ̀ yẹn lẹ́nu máa yẹn. Òun nìkan kọ́ o.
gbogbo àwọn tí wọ́n ń pè mí lórí airport, gbogbo àwọn tí wọ́n ń pè mí lórí ọ̀rọ̀ kí náà pè bíbà lórí ọ̀rọ̀ embassy ní abroad, gbogbo yín pátápátá láìpẹ́ láì jìnà mo mọ̀ pé ìdùnnú máa dé bá wa, torí pé kìí ṣe gbogbo bá ṣe ń pariwo yẹn kìí ṣe pé gọ́fìmẹ̀ntì ò gbọ́, bẹ́ẹ̀ ṣe ń rìpọ́ọ̀tù yẹn kìí ṣe pé wọn ò gbọ́. That is why mo fi sọ fún ọmọ Yorùbá wa tẹ́ ń bá wọn gbèjà pé kí Fúlàní wa kó lè pè wá. Wọ́n sọ pé most of embassies káàkiri Nigeria embassies káàkiri wọn láwùsá náà kó síbẹ̀. Ṣé bó lára America ń complain lára Europe ń complain yìí, wọn àmọ́ Haúsá yẹn wọn kàn sọ̀rọ̀ anyhow sáwọn. Ìkan tiẹ̀ sọ fún mi pé àwọn fẹ́ toilet, àwọn dé toilet yẹn nínú embassy ń bẹ̀, wọ́n láwọn sá padà ní toilet ni. Báwọn wá wò pé nílùú òyìnbó láì ṣe Nàìjíríà na ilé ìṣe báyìí lo toilet. Màmá yẹn ní ńgbà táwọn débẹ̀ wọ́n ní kò síbi táwọn lè jókòó, wọ́n ní ẹnìkan ló wá ṣàánú àwọn pẹ̀lú ọmọ táwọn gbé dání, ló wá ṣàánú káwọn fẹ́ gba passport fún ọmọ yẹn, àwọn náà dẹ́fẹ̀ẹ́ rí ní ìta wọn. Nígbà tán rí tẹ́nìkan rí páwọn ti pẹ́ lórí ìdó, ẹni yẹn ló wá dìde fáwọn pé káwọn jókòó ní Nigeria embassy. Ordinary American embassy tó wà ní kí náà pé bíbà yìí ní VI, tẹ́ bá débẹ̀ máa like ẹ̀, European embassy náà ẹ máa like ẹ̀, Canadian embassy náà ẹ máa like ẹ̀, ní bí wọ́n ṣe program wọn bẹ̀. Why Nigeria embassy like that? That is why tó fi jẹ́ pé ṣé ní gbogbo táwọn ẹni tí bàjẹ́, I am too sure this government will renew it, will correct it, and is ready to correct it. That's why we sọ fún àwọn ọmọ Yorùbá pé tí wá ní ẹ jẹ́ ká rí dáadáa lára ẹ̀, ká má farawé gbogbo táwọn tí wọ́n fẹ́ kó kú òbẹ̀ káwọn bọ́ síbẹ̀ gbogbo tó ń sọ. Kò lè pè wá o tí Fúlàní bá padà síbẹ̀ o, mo fọlọ́ búra kò lè pè wá Yorùbá, wàláì kò lè pè wá. Ọlọ́run ti yàn ńgbà tí kìí ṣe pé tó jẹ́ pé àwa ọmọ Yorùbá náà jàjà rule kó wá di nǹkan tí gbogbo ayé ń sọ sọkúsọ. Fídíò David mayi yẹn tí mo fi parọ́, ẹ jẹ́ ká jọ fojú ara wa wò bóyá rọ́ ni mò ń pa, bá mi play ẹjọ́. Was 576,000 per ton. Today, the cost of bitumen, the same bitumen, within 6 weeks, is 1 million per ton. And for you to increase any project, it has to go to the Bureau of Public Procurement, and it has to also come to FEC, Federal Executive Council. And so, with this kind of mechanism on the volatility of the international oil market, which has the consequences on the asphalt, because it's the byproduct of refining, and also the dollar pressure, the pressure on the naira, we are saying, if you are doing asphalt, please let us have a contract, so that you will not vary the contract beyond 5%, which is what is allowed in the contract. So, and you are not going to import adulterated bitumen. Why is it that when you bring bitumen here, you are putting modifier, enhancer, this and that? The question is, in overseas, do they put all these things? So why would you allow adulterated bitumen and then you come here, you say you are putting modifier, And we're all witnesses that in the 50s, the road constructed on asphalt in the 50s were much more durable than what we witness today. So this is all that we are saying. We are not saying people should not, construct roads on asphalt. But if Nigerians are saying they should not have value for their money, the roads should be continue to be constructed every year, the same road, then it's very unfortunate. And that is what my ministry is fighting, and we are ready and very courageous to defend this. A land that is ganged up by contractors, but there is no going back. And Mr. President is backing this position. We are offering alternative. And what is the alternative? The alternative is what high tech is doing in Lagos with Dangote. The alternative is for you to go to a proper ocean expressway and see what they are doing on concrete.
Every day you have over 500 static loads from the wharf loaded on that road. You will not see any crack. No asphalt work, no matter who did it, can sustain that. And so we are saying that concrete is very friendly with water. And so we want you, contractor, to have an alternative. There is a catalyst in the use of concrete pavement. It will create jobs for our people. Everything about the construction is local. 10 manufacturers of cement have indicated interest to build cement factories. That is good for economy. It will reduce pressure on the naira. The road is going to be much more durable, and some people say it's more expensive. It's not more expensive. Some people put even 3 binders on their road construction, and yet the roads will fail. So this is the alternative we are offering, and it's not by force. And clause 51 of the general conditions of contract, which form part of the contract we sign with the contractors, allows us to do this. And that clause says that the employer, which is Mr. President, represented by the Honorable Minister for Works, shall have the powers, the legal rights, the liberty to change the quality of an ongoing contract, to change the quantity, to change the scope, to change the quality. And this is what we are leveraging on to do. And I want Nigerians to support that our roads should be constructed on concrete. And of course, it's going to bring a lot of our local contractors to come and compete and create jobs and reduce capital flight. There is no amount of gang-up within and outside that is going to change this. So far, we are fighting for the interests of the people, backed by God and approved by Mr. President. There is no going back. I need the support of Nigerians on this renewed hope on our road sector. If you go from here to local, there is no going back. Ṣàgbọ́nsìn, kò sí pé mo fẹ́ padà sẹ́yìn. Mr. President has given them the instruction. No going back. Èyí tí wọ́n ti ń bá bọ̀ tẹ́lẹ̀ substandard ni, and ó kò tó fi yẹn sìn pé ìjọba láǹfààní láti yí ń tẹ́ ń ṣe bọ̀ padà tó bá wà substandard, láti yí sí standard one. We want concrete road in Nigeria. 99% of Nigerian roads are unmotorable. Wọ́n wá lọ kó òkúta, wọ́n á kó sínú ẹ̀, wọ́n á lẹ̀ pa lórí, wọ́n á ní ẹ̀ máa gbàbẹ̀ kọjá bá tó ti tó oṣù méjì. Ìyẹn náà á tún ya dànù. Enough of that. Ṣé báwo èèyàn ra tòkunbọ̀ wá Nàìjíríà? Àwọn mọ́tò àlòkù tóyìnbó ti lò ìmí ìwà 2015. Ẹ̀dẹ̀ ṣírí tó máa neat, tó máa tuntun, tó máa dàbí pé wọ́n fọwọ́ kan rí. Engine ẹ̀ máa neat, táyà ẹ̀ máa wà ókè, gbogbo nǹkan inú ẹ̀ máa wà ókè. Ẹ wà fún bí oṣù mẹ́ta Nàìjíríà, ẹ ti máa gbọ́ sound inú mọ́tò yẹn. Àwọn ọdún kọ̀ọ̀kan kúrò pápá títì ní títì àti wẹ́dà. Títì ni ó ti máa bá gbogbo ẹ̀rí salẹ́sà míì ti máa já ńgbà mọ́tò kó sí kòtò gbogbo gbà. Tíjọba ìbáwá dé sí tó sọ pé enough of àwọn substandard roads yẹn, and we want a very good motorable road, standard one. Kì í ṣe pọ́ sọ fún mi, mo fojú ara mi rí ní 2021 ni, láti Àjà, láti Ẹ̀pẹ́ lọ sájà ni mo lọ́jọ́ yẹn. Mo tún reverse padà pé àbí mi ò rí títì táwọn ẹni construct, wọ́n ń hun irin bí ẹni wọ́n fẹ́ ṣe concrete ilé, wọ́n fẹ́ ṣe decking ilé, wọ́n dẹ́kì ilẹ̀ yẹn báyìí kán tó dọ̀dà sí. Ọgbọ̀n ọdún lé ní irú títì bẹ́ẹ̀ ṣe fẹ́ wú. Ilẹ̀ tí wọ́n gbẹ́ sí ilẹ̀, kòtò tó gbẹ́ sílẹ̀ yẹn tí wọ́n gbẹ́ ilẹ̀ tó wá fill, kòtò tó hun irin sí tó ti. Mo tún padà mo tún wo títì yẹn pé mo dẹ̀ ń rìn lọ bẹ́ẹ̀ bá ṣe ń lọ títí lọ wo Àjà.
ni mo rí títí yẹn gùn lọ bẹ́ẹ̀ mi Lagos State government má dán nǹkan o èmi ò rírú eléyìí rí o wọ́n ṣe mí gan lẹ́yìn tó bá ṣe tán wá tún fi interlocking block sí àfi bí tó wà labroad ṣé Nàìjíríà náà deserve nǹkan tó dáa ni. So this is what that government tèmi rí tí wọ́n ṣe lọ́wọ́lọ́wọ́ tó ń dùn mọ́ mi gbogbo nǹkan tó ń ṣe standard ni ẹ wo ṣọ́ṣọ́ tí wọ́n fún embassy tó ń fáwọn immigration wa lórí ọ̀rọ̀ pé kí wọ́n print passport tẹ́lẹ̀ tẹ́ bá dé immigration wa ẹ̀yin tẹ́ ẹ̀ pariwo labroad bó ṣe ń lọ Nàìjíríà náà nìyẹn kò sí yàtọ̀ bẹ́ẹ̀ bá dé immigration office ní Nàìjíríà oríṣi passport méjì náà ní wọ́n ní express wọ́n ní tìrọ̀tìrọ̀ express yẹn wait and get ní bó bá ṣe lówó tó ló ṣe máa gbádùn òyìnbó tó lọ́rọ̀ ẹ̀ express yẹn nígbà kan 70,000 náà ń ṣe wọ́n ṣe normal passport ní 40,000 tó bá ti san 70,000 yẹn bó bá lè dúró gbàjọ ìwà àgbà láàárọ̀ ọjọ́ kejì kí a náà máa ṣe lójútọ́ ẹ̀rọ wọn tún máa ṣe capturing fún ẹ wọ́n á ṣe capturing fún ẹ á ṣe gbogbo á ṣe fún ẹ bó bá lè dúró gbà tó bá níbí lọ padà wà láàárọ̀ ọjọ́ kejì passport á ti wà lẹ̀ wọ́n á kàn mú ẹ lọ ní ìjọ́ kejì wà kàn pé orúkọ ẹ ní wà kàn lọ wà lọ sign original copy sí bá mi ó get out ṣùgbọ́n wọ́n tó bá nírú owó yẹn wà á san 40,000 nígbà yẹn o mọ̀ye tó ń sọ sí o ìtẹ́mi ṣe last iye tó ń pe méjèèjì fún mi nìyẹn kí n tó ṣùsì tó wù mí oṣù mẹ́ta ń gbà mí oṣù mẹ́rin ń gbà mí ẹ lè má fojú kan passport wọ́n ṣe bẹ́ẹ̀ náà Nàìjíríà o but minister tó débẹ̀ yìí ó lóun gba special instruction látẹnu president pé òun ò fẹ́ gbọ́ 200 kìíní kan passport tó wà lẹ̀ kí wọ́n láàrin 2 weeks kan clear ó dẹ̀ clear ìtókù sí ó láwọn ọmọ ìyá wa tó ń pariwo labroad wípé wọ́n ṣe bẹ́ẹ̀ fáwọn kí wọ́n bá wa settle tiwọn náà kẹ́ lè mọ̀ pé gọ́fìmẹ̀ntì tó wà lóde ń tà fún láyè kó ẹtì ẹ̀jẹ̀ àgbà láyè náà. I know one thing ẹjẹ́ a máa wò ó dá mi lójú gbangba pé a máa rẹ́rìn gbẹ̀yìn ni I am too sure ìfẹ́ tó hate ẹ̀ máa padà like ẹ̀ tó hate ẹ̀ máa padà kọrin ayọ̀ kí pé a dúpẹ́ o àṣẹ Nàìjíríà náà lè dà báyìí. The same thing Minister for Power lórí ọ̀rọ̀ instruction tó gbà lórí ọ̀rọ̀ náà wá we are going to see wonders very very soon lórí ọ̀rọ̀ náà NEPA àwọn tí wọ́n dẹ̀ ta iná yẹn àwọn ni wọ́n tún láwọn fẹ́ wá jẹ president padà yìí àwọn náà dá wa padà àwọn náà gbé wa sínú òkùnkùn wọ́n ta NEPA tán wọ́n gbowó ẹ̀ sápò wọ́n gbé lọ Dubai wọ́n lọ fi gbádùn wọ́n tún láwọn fẹ́ padà wá sí kan wá jẹ president wọ́n lè ta NNPC nìkan ló kù tán ti rìta wọ́n láwọn fẹ́ wá sí kan wá tẹ NNPC. Is it bad for my friends to become millionaire to be rich? Orí interview kan náà ti sọ bẹ́ẹ̀ but is it bad for my friends to be rich? wọ́n máa tà fáwọn ọ̀rẹ́ wọn NNPC ọwọ́ àwọn ọ̀rẹ́ wọn láti máa rà bí n tá à ń ra disco tá à ń ra distribution companies tá à ń ra iná lọ́wọ́ wọn sìn iná tá à lò tó máa gbé bíìlì ẹ̀ wá wọ́n pè ní crazy bill ojú wa ti rí tó Nàìjíríà pàápàá. I believe by now we deserve the best but when we see the best do we recognize it? Did we recognize the best? That is why tó fi jẹ́ pé ṣẹ́rí gbogbo propaganda táwọn èèyàn sọ yẹn ẹ jẹ́ ká gbàgbé ẹ̀ pàápàá jùlọ àwa Yorùbá kò tọ́ sí wa kò tọ́ sáwa Yorùbá rárá kò tọ́ sáwa Yorùbá rárá. This man is a Yorùbá man, me I will always support him. Ẹ ṣépè fún mi kò ràn mí ẹ sọ̀rọ̀ sí mi I don't care but this is Yorùbá time we must use our time and we must use it judiciously. A fẹ́ lò nílò wípé káyé máa ṣàdúrà fáwa Yorùbá ni kódà kan tún máa sọ pé Yorùbá ẹ padà wá rúlu wa inshallah Ọlọ́run á ṣe dáadáa fún wa. So ladies and gentlemen ẹ jẹ́ kó ní kálukú lọ ṣàgbéjẹ́ mọ́wọ́ o Tinúbú kọ́ lórí release Ìgbòho o mo tó tún sọ ọ Ọlọ́run àyọ̀nù sí wa láyọ̀. BG
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àjànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.